ìwé àkọ́ránṣẹ́. Mo ní ìwé àkọ́ránṣẹ́. Mo ya ìwé àkọ́ránṣẹ́. Mo kọ ìwé àkọ́ránṣẹ́. Gègé ìkọ̀wé. Mo ní gègé ìkọ̀wé. Mo kọṣẹ́ pẹ̀lú gègé ìkọ̀wé. Fún mi ní gègé ìkọ̀wé. Nítorí mi ò fẹ́ràn rẹ̀. Nítorí mo fẹ́ràn rẹ̀. Mo fẹ́ràn ìwé kíkọ. Mo kọ̀wé nítorí mo fẹ́ràn ìwé kíkọ. Mo nílò gègé ìkọ̀wé. Ṣùgbọ́n mo fẹ́ kọ̀wé, ṣùgbọ́n mi ò ní gègé ìkọ̀wé. Mi ò fẹ́ràn láti ka ìwé, ṣùgbọ́n mo máa ń kọ ìwé gan-an. Obìnrin ni mí, ṣùgbọ́n mo ní agbára. Gègé ìkọ̀wé àti bébà. Ajá àti olóńgbò. Ìró àti bùbá. Níbo ni gègé ìkọ̀wé àti bébà wà? Wò ó, gègé ìkọ̀wé àti bébà wà lórí tábìlì mi. Jọ̀wọ́ bá mi mú. O ṣé. Kí ló dé tí o fi nílò wọn? Mo nílò wọn nítorí pé mo ní láti kọ ìwé àkọ́ránṣẹ́.